Esoro. Agogo. Eto modun melo ya. Ojama. Esoro dada. Ojama 51. 51 years. Omo 51 years ni. Kilo ko yin Esoro. Oruko mi ni Simbia 2 Mopelola. Simbia 2 Mopelola. Omo to ri yin yen. Eni to ri yin bawo lo se je se yin. O to lo ngbe ile odo ni tenant ni. Tenant yin ni. Ki wa lo de ti e se pariwo lele lori to je pe won ti fe ma na ninu oja ko to so pe bye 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 lo se ri Esoro. Ah, e se. Mo ti o pe mi lala koko. No seju si o to pe mi lele ki mo se gbo to wa di po wa pe mi le mo ko ma di po ba o ma tu mi sita mo se pariwo lele lori ama si di tin fe ko tu na ni o wa pada tu yi oda eje ka wo bayi o ti to bi odun melo te ti wa ninu ise ka toro owo ka bebi oni bara te nse ese o to ka bi odun mewa abo bayi odun mewa abo ben te ti wa ninu ise yi ben Esoro ile melo le ti ko ile merin ile merin ben yato se le ita mo ya bo lo si kerin papo na lo fi je merin lo fi je merin ben mato melo le nlo oni mato meta mato meta mato eleyi ti e gbe pamo te park ti e fi wan toro wo nu oja yi se o nu si keta o nu si keta o nu si keta ben oda Esoro awon omo se ti eni ton ba yin sise won to melo won a to bi 12 ba yin mejila awon omo se mejila ben eni won ba yin sise onawo la won gba fi sise omi n se bi aro elomi a se bi afoju awon mi won ni awon ti school bo owo moto awon opin awon eyan fun won ni owo awon le ri te ma lo bag school yen yo awon mi won mu photo bi alaisan dani ma le ni en benin hospital bi wo yan fe operation kan kejo ke help awon bo lori sirisi bayin won po bi e se nse lori sirisi niyan bawo ni awon se gbowo se owo osu le nso fun won ni abi bawo de bawo le se ma ri won ko lati ma se iru ise yen fun yin Esoro e se awon to ba ni bukata ti an lo mo lowo gbowo lojumo mo to ba di losu na won tun gbowo die ya ma se ta si ni ti won ba se ta si ni awon ko n gbowo ojumo to ba de tun di losu wọn atun gbowo die bi se oju kan na ni e ma ran gbogbo won si abi bawo le se nse Esoro isu oju kan na awon to wa le sugbo wa nbe anti badan kaakiri bayen to fi de kunbi ibadan pa sapo won wa kaakiri kaakiri eje n ba yin soro bayi ile to wa ni korodu imo gbo po nko gangan ko le n gbe te ba ti wa sise iko o ni e n lo sibe ibo le n gbe gangan ibadan eyin le kọ leti ibadan na imi ni mo ko ibi tawọn ọlọpa mu mi wa yen imi ni mo ko oke eyin le ile ibadan tawọn ọlọpa mu yin wa be eyin le kọ be bẹẹni ede lo ti le lọdun mẹwa ti e ti n sise yi bẹẹni hey oda ẹjẹ n bere lọwọ yin bayi at least iṣẹ ti eyan ti n se to ti le ni bi ọdun bi mẹwa le diẹ se idi e naa le ti ko gbogbo ọrọ te ko jọ yijọ Esoro bẹẹni bẹẹ naa mo ti ri idi e naa le ti ko gbogbo ẹjọ idi e mo ti ko jọ iṣepo bẹẹ yowo ti wọn gba wa nikan o lawọn ti wọn ma ra owo lọwọ wa awọn ti wọn ma wa ra owo lọwọ yin yẹn bawo le ṣe n ṣe laarin ara yin Esoro ti a ba ẹlòmíì to ba gba bi 50,000 lọwọ wa o le fun ni bi 100 ẹlòmíì le fun ni 80 to awọn owo yẹn n le si ẹlòmíì ba fun ni aba fun 100 wọn fun ni bi 200 abi bi 230. Ẹjẹ ko ye mi ok ti ẹyin ba gba owo bara ti ẹ gba jọ kaakiri so elawọn ti ẹ n ta fun elo lawọn ma n ra yi Esoro. Kò ní price kan bó ba ṣe wọ́n sí mi torí gbà mí kì í sọ́jà àwọn ọdẹ ní ìdí ẹ ní dandan ní wọn bá ṣe rí sí lọ́wọ́ wa bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fowó lè. So tẹ bá ta owó bára fún wọn ní tẹ fún wọn 50 àwọn lè fún yín london àbí kẹlòmíì fún yín 150. 150 bí wọn ṣe ń fún wọn nìyẹn.
eh ile aye yi mo lagbara o ile aye yi mo ni agbara o o da e je kin bere lowo yin bayi te ba no sise te ba no sise kaakiri be se no se to mo e fi ti eni to ri yin fi ri yin pe ah tenant ohun re bawo le se mo se moto yin te gbe moto ku ni e bawo le se nse egbon wo le nda e se ti mo ba fe gba owo ni bi korodu junction mo le lo park moto mi si sabu mo wa wa si mo ti fe gbo omi mo de le park sa greek o ma jina sibi ti ma ti du gba bara yin la ilaha illallah muhammadur rasulullah je ka mo yan mo mo ni moto la ilaha illallah e ma binu eh awon mo ti yin ko ti won wa nu awon ti won toro wo yi o sa mo mi nbe ko sa mo yin kankan nu e be awon mo ti yin bo na wa eh merin ni mo bi o si awon meji ti ku awon meji ti ku be awon meji to ku nko ah si ni nigeria la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam awon mo meji ti yin to ku yen won si ni nigeria so awon mo te n ko jo ti won toro wo yen how come se eyin le ma nko won won titi pe ah to ba le mo se nkan bayi o wa lori e o abi bawo le se ri won kojo e soro e se en to ba baran lowo wa to ra dugbo won mo pe se temi na se niyan en to ba baran lowo wa ki ran won ni owo ni mo ma so fun pe se temi na se to wa ti le se ona re ma si won a de wa se eni e mule eni nkan te fi n bara yin mule laarin ara yin ni e se ti abaje po ya ba ni gbolon ta jo so la ara wa asiri ti ma tu ti pe do a ma ni nkan kan ta ma se la ara wa ti won fi ni lero nita ti won fi ni lero nita o da se e bawo le se wa ni gbagbo nu awon mo te n ko ki do pe o ya mi lo sise ide o pa 10,000 o wa deliver 5,000 se bawo le se nse yen e soro e se ko gbodo se be lori ko to ba se be o ti dalẹ niyan nti obi obi be ni o da gbogbo awon buy me bread awon wo school mi o pe awon boda edakun mo nlo ikorodu mo nlo edakun sagamu mo nlo gbogbo won be yen awon mo yin ni awon mo se mi ni se eyin nikan le nse ise yi abẹ ni ka coach e soro ni odo mi mi nikan ni mo je oga fun awon bi 12 yen beti awon mi na nbe tan tun mo se bi ti wa na to je pe atunjo ma pade ti en ba fe wa ta wo fun babura olowo yen awon olo ma ra wo yi lowo yin awon bi awon afa na ra babalawo ra awon ta de n pe ni big man na ana wa ra lowo ti la won fin se ah baba mi mi ma ta fin se beti o da bi ati pe boya won fin se asiki ni ajo ni yori gbogbo ri tutu ajo owo na ni gbogbo e ori gbogbo ori tutu ko ma mowo temi wa be ki lo ma sele sa won ti won ti e won te n gba owo yi lowo won ah elo me na ma ri tele me ma sise ise te pe ko ni laluyo la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ati gba sikire to lori pe o sunyan lowo o da awon lopa je ki mo pa awon bere lowo yin pe ke so ninu awon ti e n ta owo yi fun ere nikan kan so boya eti mule ṣugbọn je ki mo pe message kan wole sori phone yin pe niyan mo pe phone ti wa lowo awon olopa yen Yusuf kini kan boya baba Tunde to ni igba oni ko hun wa ilo ni ko hun ma mu bo ta le niyan ah iyen oni baranda ni o na mo ra mo lo tun ta fun awon babu alaye yen ni so e tun ni baranda ni di ise yi na be ni so hun na won ara won a lo tun ta na tun lo tun ta ibo lo nge bawo la se le mu won tin pe number e ko lo sugbon mo gowo olohun a te sugbon te e soro bawo la se le mu ah gbogbo e wa lowo olohun tori pe mi mo le o kan ma mo ba mi ni bi tun mo mo park moto si nbo lo ti ri number yin gba te le mo le e soro e jo mi mo bo se get number mi ama mo pe mi o na tun mo fa mi number ti a ma ra lowo mi mi mo le won sa da mo mo pe nigba ti owo ofin ba teyin dada e jewo e ke omo odun mele le pe ayin 51 years oda e da tesi waju ninu awon iwadi wa.